motivational speakers láàárọ̀ àwọn ìlú gbó igi àrẹ̀sẹ́dùn ọ̀kan làwọn èmi mẹ́tí sí ló bẹ̀rẹ̀ ọdún ikan sin ọ̀sìn èrè líbẹ̀ kan mọ́ òṣè kan ṣáṣe kan kà ti bẹ̀rẹ̀ náà àwọn èmi jáwọn kó kété ọrẹ ọjà kan yàmúra adìyẹ mẹ́wàá ọfẹ mú jèrè lùgbẹ àjíǹde mọ láyọ láti wíyàn yín wíkẹ tí adìyẹ ń kalẹ ti kú ẹmí ọ ní bá bọra rẹ láàbọ dè yẹ.